kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo ti bá pàdé ní orílẹ̀-èdè tá a wà tó jẹ́ pé tẹ́ bá bá wọn sọ èdè Yorùbá, èdè abínibí, èdè Gẹ̀ẹ́sì òun ni wọ́n fi dá yín lóhùn padà. Mo sì tún rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tá à ń bí nìsín wọn gbọ́ èdè Yorùbá rárá, pàápàá jùlọ àwọn tó wà lórílẹ̀-èdè Nàìjíríà fúnra wọn gan. Tó bá lọ kí àwọn míì nílé wọn, ó mọ̀ gbọ́ tí àwọn òbí wọn mọ̀ sọ fún wọn pé ẹ má sọ Yorùbá sáwọn ọmọ tèmi o, òyìnbó ni kẹ́ ẹ má sọ sí wọn o. Mẹ́rin. 1, 2, 3, 4. Okay. Oh yeah. 5. 3, 5.